Eru ọwá mo gbókun rémi, Ìjẹ̀ṣà mojú apanada. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni yẹwẹlẹ. Eru ọwá mo gbókun rémi, Ìjẹ̀ṣà mojú apanada. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni yẹwẹlẹ. Ká má gbàgbé o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìjẹ̀ṣà. Ẹ̀yin ará mi dàgbé. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ká má jẹ́ gbàgbé ilé bá wa yé wa o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Èmi lọmọ níjẹ̀ gbé gbòòrò ẹ o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìbòkun làdé làdé owó làdé ọmọ tuntun. Ìjẹ̀ṣà ọmọ wa o. Èrò mi rè pé tí gbòógì pélé yẹjú mi. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ilé ọmọ pélé òwúrò bí ọjí là ń jẹ kí. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ọmọ olókè lọ́mọ òkè kíkún àwẹ̀ o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ọmọ òtòrú yẹ̀kú sí ní ẹ̀kọ́ náà òkè mọ̀lá dọ́ta. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ọmọ olókè kọ̀kọ̀rọ̀ ní mẹ̀sí o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Èlò ìbòdì sílé kọ̀kọ̀rọ̀ rẹ̀ dábọ̀. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìbòdì sílé kọ̀rẹ̀ lómi o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìlẹ́rọ lóye mi o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Òjèrolú mi dédé mi. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ojú nílé máa bẹ́ẹ̀ dé bẹ̀rẹ̀ kọ́. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ẹ̀mí bá bẹ̀rẹ̀ ni o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ilé làbọ̀ sí ní oko rà mí o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Eru ọwá mo gbókun rémi, Ìjẹ̀ṣà mojú apanada. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni yẹwẹlẹ. Eru ọwá mo gbókun rémi, Ìjẹ̀ṣà mojú apanada. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni yẹwẹlẹ. Ká má gbàgbé o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Lẹ́kùnrin lẹ́bìrì. Ìjẹ̀ṣà ọmọ wa o. Lórí àwa. Gbogbo ibi tí mo lọ láti bí September last year nìkan gbogbo àwọn tó tẹ̀lé mi débẹ̀ gbogbo churches tí mo wọ̀ àdúrà tí mo ń gbà ní pé kí Ọlọ́run fún mi ṣe kí n má ṣèyàn kí Ìjẹ̀ṣà má ṣèyàn ṣùgbọ́n báwo ni ṣe rí ìyàn sí o báwo ni ṣe rí ọwá aṣọ sí. Ọjọ́ ìní torí nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ni ìtàn lákọ nílẹ̀ Ìjẹ̀ṣà fún ọjọ́ ọ̀la
Tẹ́lí àní láti sọ̀rọ̀ púpọ̀ nígbà wo ti rìn bí o ti rí ọwọ́ ìrí o. Kí ló ṣẹlẹ̀? Bàbá sọ fún wa nígbà tá a yan ó ní gbogbo right tó bá ń ṣe traditionally wọ́n ní wọ́n pass through ẹ̀. Bàbá ní kò sí shortcut lọ́rọ̀ọ́ pé bí ọba ṣe ṣe kan ṣe lè rí bó ṣe rí lọ́jọ́ èyí inú mi dùn wípé nǹkan tó ń pè ní last leg àti sáré bọ̀ bẹ́ẹ̀ 800 4x400 èmi ni wọ́n gbé the last ìdílé lọ́wọ́. Wọ́n sọ fún yín and last leg tí mo gbé yìí èmi ló máa first ni o Ìjẹ̀ṣà ló máa first ni o Ògùnkọ́ la first ni o. Wọ́n sọ fún yín bàbá débílé ni torí bàtà lọ ilé Ògbóni tí mo sọ fún bàbá Ògbóni mi èmi elégbòrò jẹ̀bi ìṣọ̀kan falẹ̀ Ọlọ́run ààyè ni mo fi lé ọlọ́ ní ààyè lọ́dẹ̀ ajáde níbẹ̀ àbí mẹ́wìí bẹ́ẹ̀. Ìgbà tá a gbé bá láago mẹ́ta òru tí bàbá máa gbé débi lọ́wọ́ kí orúkọ wọn sọ bàbá. Orúkọ yẹn ti wà ní orúkọ wa dì ní orúkọ wọn sọ bàbá ní aago mẹ́ta òru oní bàbá Akóredé rè ní àwọn gbé káyọ̀ débi lọ́wọ́ sáájọ fọ́ pàtàkì ẹ̀gbọ́n àti àbúrò ara ilé kejìkejì. I'm telling you, blood is thicker than water. Lóró ó wà lẹ́nu odi mi láti wọlé ó gbé àwọn òòrùn lágbára Ọlọ́run yóò wí ní àròlé àrẹsẹ o àṣẹgun o òbùkún gbà o ẹlẹgbòrò gbà o mo dúpẹ́ lọ́wọ́ ní gbogbo ìlú Ìjẹ̀bú-Jẹ̀ṣà fún àtìlẹ́yìn tí ọdún èyí nísìnyí àdìpẹ́ a máa dìde a fẹ́ wọ inú òòrùn lọ níbi tá a ti máa ṣe àṣekẹ́gbẹ́ àṣekágbá kí bàbá bọ́ọ̀lù kọ̀tínú ìrìnàjò wọn. Ọmọ bàbá ilé kòrò ló bá yìí wọlé inú fọ́tò bá yìí wọ́n lọ́jọ́ tí bàbá ń gba ọ̀pá àṣẹ ó lè mọ̀ mọ̀ pé ìyáálé bá mọ̀ àwọn ìtumọ̀ rẹ̀ wọ́n fi ọ̀tútù sí ẹyẹlé fi kórè wọlé àbí bẹ́ẹ̀ kọ́ bàbá ilé kòrò èyí ni mo kí o mo lè kí gbogbo ọ̀rẹ́ Ìjẹ̀bú-Jẹ̀ṣà gbogbo ọmọ Ìjẹ̀bú-Jẹ̀ṣà Ìjẹ̀bú-Jẹ̀ṣà ọdún ìfàṣẹ́pánu mo kí o kábíyèsí kan kí gbogbo bí bàbá ilé kòrò ṣe kú gbogbo wọn yẹ ká ṣe lè ṣe gbogbo ẹ̀kọ́ yẹ kí kábíyèsí rìn ní kábíyèsí rìn kábíyèsí dẹ̀ ní kábíyèsí kí mi gbé rìn wí ìṣọ̀kan ilẹ̀. mìíràn bá tẹ̀rọ kíláàsì. ọwọ́ mìíràn mi ò bàbá. ọmọ tabatabata jọ kínní. ọmọ olóòjò kúmẹ́kú kára rẹ̀ sàmádé kò ló. ilé àyà o. Ká má gbàgbé o. Ìjẹ̀ṣà ọmọ wa o.
gbàgbé olè ara mu. Ilé làbọ̀ sí mi oko. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ara mi dẹ́kun o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Adé níran yẹ o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Àrọ̀mọ wa o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Àrọ̀mọ láràn bàbá. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Adéyẹyẹ má gbàgbé o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Èrú ọwá mo bòkun rémi, Ìjẹ̀ṣà mo dù apanada. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni yẹwẹlẹ. Èrú ọwá mo bòkun rémi, Ìjẹ̀ṣà mo dù apanada. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni yẹwẹlẹ. Ká má gbàgbé o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ẹyẹ mi dẹ́kun. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ká má jẹ́ gbàgbé ilé bá wa yé wa o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Èmi lọmọ níjẹ̀ gbé gbòòrò ẹ o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìbòkun làdé làdé owó làdé ọmọ tuntun. Ìjẹ̀ṣà ọmọ wa o. Èrò mi rè pé tí kò kí pélé yẹn jù mí. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ilé ọmọ pélé òwúrò bí ọjí là á ṣẹ́gi. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ọmọ olókè lọ́mọ òkè gígùn àwẹ̀ o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ọmọ òkèrú yẹ kú kí ní ẹ̀fọ́ náà òkè mọ̀ ládọ́ta. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ọmọ olókè kọ̀kọ̀rọ̀ ní mẹ̀sí o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Èlò ìbòdì sí ilé kọ̀kọ̀rọ̀ rẹ̀ dábọ̀. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìbòdì sí ilé kọ̀rọ̀ èlòmí o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìjẹ̀ṣà. Ìlẹ́rọ lóye mi o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Òjèrolú mi dédé mi. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ojú nílé máa bẹ́ẹ̀ dé bẹ̀rẹ̀ kan. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìjẹ̀ṣà. Ẹ̀mí gbàgbé rẹ̀ mi o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ilé làbọ̀ sí mi ó kó ra mi o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìjẹ̀ṣà. Èrú ọwá mo bòkun rémi, Ìjẹ̀ṣà mo dù apanada. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Èrú ọwá mo bòkun rémi, Ìjẹ̀ṣà mo dù apanada. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ká má gbàgbé o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìjẹ̀ṣà. Ẹkùnrin lẹ́bìrì. Ìjẹ̀ṣà ọmọ wa o. Torí ọwá mìíràn má tẹ̀rẹ̀ òkè lásán. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ọwá mìíràn mi ò bàbá. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìjẹ̀ṣà. Ọmọ tabatabata jọ kìíní. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ọmọ olójó kúkọ́ tún sára rẹ̀ sàmádé kò ló. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìjẹ̀ṣà. Ilé àyà o. Ìjẹ̀ṣà ọmọ
títù náà rọ̀gbà kọ́ máa bẹ̀rẹ̀ sórí olùkọ́ ara bẹ́ẹ̀ lè dé nínú ìlú onílùgbọ̀mọ̀ lúlọ onílùgbọ̀mọ̀ gbogbo ìjẹsà lọ odò kẹrin ẹni kárí lọ àwọn adẹ́rọ̀ ó ní àwẹ̀ ní àgbójà ló ti fi aago márùn-ún lára ìwà pẹ́ ọkùnrin apalẹ̀ gbogbo àwọn ìṣẹ́ tó kọ́ ọdún tó bá ti wọ́n ẹni sábà lórí ọkùnrin ọmọdé àwọn àṣẹ ìṣẹ́ ìyá àdàgbé ìdájọ́ apalẹ̀ mẹ́wọ̀n àgbéjà àtùwà àgbègbè sí àtùwà àkọrin ẹgbọn ẹni bá ti ẹni jáde nínú àtẹni kó tó lò á máa rí bá ti ṣe á máa rọnà gbégbá àálà àánú ìlúkú ní ìyálé gbogbo ìdíje sàmó ìgbìmú ní ìyálé gbogbo ìdíje sàmó ó dókèrè olùkórè lórí ẹni bẹ́ẹ̀ ti àbúlé o. Ìjẹ̀ṣàmodù apanada ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Èrú ọwá mo bòkun rẹ̀ mi Ìjẹ̀ṣàmodù apanada ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ká má gbàgbé o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ẹyẹ mi dàgbé. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ká má jẹ́ gbàgbé olè bá wa yé wa o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Èmi lọmọ níjẹ̀ gbé kòrò rẹ o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ìbòkun làdé làdé owó làdé ọmọ tuntun. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Èlòmí rè pé dúkọ́ kí pélé yẹjú mi. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Èlé ọmọ pélé òwúrò bí ọjí là ń jẹ kí. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ọmọ olókè lọ́mọ òkè kíkún àwẹ̀ o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ọmọ òkèrú yẹ̀kú kí ní ẹ̀fọ́nà òkè mọ̀lá dọ́ta. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ọmọ olókè kọ̀kọ̀rọ̀ ní mẹ̀sí o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Èlò ìbòdì tí ilé kọ̀kọ̀rọ̀ rẹ̀ dábọ̀. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ìbòdì tí ilé kọ̀rọ̀ èlòmí o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ìlẹ́rọ lóye mi o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Òjèrolú mi dédé mi. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ojú nílé máa bẹ́ẹ̀ dé bẹ̀rẹ̀ kú. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ẹ̀mí gbàgbẹ́rẹ́ ni o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Iye làbọ̀ sí mi ó kó ra mi o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Èrú ọwá mo bòkun rẹ̀ mi Ìjẹ̀ṣàmodù apanada ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́.
mo bòkun rẹ̀ mi ìjẹ̀ṣà mo tù apanada ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. ká má gbàgbé o ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ẹkùnrin lẹ́bìrì ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. torí ọwọ́ mìíràn má tẹ̀rọ kíláàsì. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ọwọ́ mìíràn mi ò bàbá. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ọmọ tabatabata jọ kínní. ìjẹ̀ṣà ọmọ olóòjò kúmọ́ kíkọ́ ara rẹ̀ sàmádé kò ló. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ilé àyà o. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ẹ mọ jíjẹ́ kí méje gbẹ gbàgbé olè ọ̀rá. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ilé làbọ̀ sí mi oko. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ọ̀rá mi dẹ́kun o. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. adé nìran yẹ o. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. àrọ̀mọ wa o. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. àrọ̀mọ làrán bàbá. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. adéyẹyẹ má gbàgbé o. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. èrú ọwá mo bòkun rẹ̀ mi ìjẹ̀ṣà mo tù apanada ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. èrú ọwá mo bòkun rẹ̀ mi ìjẹ̀ṣà mo tù apanada ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. ká má gbàgbé o. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ẹyẹ mi dẹ́kun. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ká má jẹ́ gbàgbé olè bá wa yé wa o. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. èmi lọmọ níjẹ̀gbẹ́ gbòòrò ẹ o. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ìbòkun làdé làdé owó làdé ọmọ tuntun. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ẹlòmí rè pé kíkó kí pélé yẹjú mi. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ilé ọmọ pélé òwúrò bí ọjí là ń jẹ kí. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ọmọ olókè lọ́mọ òkè gígùn àwẹ̀ o. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ọmọ òkèrú yẹ̀kú kí ní ẹ̀fọ́nà òkè mọ̀lá dọ́ta. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ọmọ olókè kọ̀kọ̀rọ̀ ní mẹ̀sí o. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. èlò ìbò ní tí ilé kọ̀kọ̀rọ̀ rẹ̀ dábọ̀. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ìbò ní tí ilé kọ̀rọ̀ èlòmí o. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ìlẹ́rọ lóye mi o. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. òjèrolú mi dédé mi. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ojú nílé máa bẹ́ẹ̀ dé bẹ̀rẹ̀ kọ́. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ẹ̀mẹ́gbẹ́gbẹ́ rẹ̀ ni o. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. iye làbọ̀ sí mi ó kó ra mi o. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. èrú ọwá mo bòkun rẹ̀ mi ìjẹ̀ṣà mo tù apanada ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. èrú ọwá mo bòkun rẹ̀ mi ìjẹ̀ṣà mo tù apanada ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. ká má gbàgbé o. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ẹkùnrin lẹ́bìrì. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. torí ọwọ́ mìíràn má tẹ̀rọ kíláàsì. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ọwọ́ mìíràn mi ò bàbá. ìjẹ̀ṣà ọmọ wa o ìjẹ̀ṣà. ọmọ tabatabata jọ kínní. ìjẹ̀ṣà ọmọ
yìí o. ẹ̀mọ̀ jíjẹ́ kí méje gbẹ̀ gbàgbé olè ara mọ́. ilé làbọ̀ sí ní oko. ọ̀rọ̀ mi dẹ́kun o. adé nìran yẹ o. àrọ̀mọ̀ wá o. àrọ̀mọ̀ làrán bàbá. adéyẹyẹ má gbàgbé o. Eru àwa mo bòkun rémi, Ìjẹ̀ṣà mo dù apanada. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni yẹwẹrẹ. Eru àwa mo bòkun rémi, Ìjẹ̀ṣà mo dù apanada. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni yẹwẹrẹ. Ká má gbàgbé o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ẹyẹ mi dẹ́kun. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ká má jẹ́ gbàgbé ilé bá wa yé wa o. Èmi lọmọ níjẹ̀gbẹ́ gbòòrò ẹ o. Ìbòkun làdé làdé owó làdé ọmọ tuntun. Èrò mi rè pé tí kò kí pélé yẹn jù mí. Ilé ọmọ pélé wúro bí ọjí là ń jẹ jí. Ọmọ olókè lọ́nà òkè ní tiwa wẹ́ o. Ọmọ òkèrú yẹ kú kí ní ẹ̀fọ́ náà òkè mọ̀ ládọ́ta. Ọmọ olókè kọ̀kọ̀rọ̀ ní mẹ̀sí o. Èlò ìbòdì tí ilé kọ̀kọ̀rọ̀ rẹ̀ dábọ̀ o. Ìbòdì tí ilé kọ̀rọ̀ èlòmí o. Ilé ẹ̀rọ lóye mi o. Ojèrolú mi dédé mi. Ojú nílé máa bẹ́ẹ̀ dé bẹ̀rẹ̀ kọ́. Ẹ̀mẹ́gbẹ́gbẹ́ rẹ̀ ni o. Ilé làbọ̀ sí mi ó kó ra mi o. Eru àwa mo bòkun rémi, Ìjẹ̀ṣà mo dù apanada. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́.